láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí Koikimedia àti kan lára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kàdùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí Koikimedia àti kan lára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrin dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kàdùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Jẹ́ n kọ́kọ́ kí èèyàn ti olóyè Ìgbòho gbogbo wa náà ni èèyàn olóyè Ìgbòho èmi máa ní tí kò bá ti sí actor mọ́ nínú movie yàn ní ṣe wò ìyàwó mi wo fíìmù kan lọ ó láti excuse mi nígbà tí mo ní mo fẹ́ ṣe program lára inconveniences tí à ń fún àwọn family wa but ó ti accept ó ti rẹ̀ ó ń sùn mo ní kitchen mo ti fẹ́ ṣe tẹ́lẹ̀ kẹ́ lè bá rí outfit yìí dáadáa so that kẹ́ lè bá follow Omitaf culture àwọn ló dá wa lọ́lá pé Mr. Koiki ìwọ ni bàbá Yorùbá so mo fẹ́ kẹ́ rí pé ó délẹ̀ pẹ̀lú ṣòkòtò ẹ̀ ṣe rí gọ́gọ́gọ́gọ́ so but bí ṣe ti set up ní kitchen pé ká bẹ̀rẹ̀ program yẹn bẹ́ẹ̀ ni ọmọ mi náà tún ní dad mo ní ṣe kò sí ó ní dad I want to use the fryer fryer bíi ti báwo a ti fẹ́ bẹ̀rẹ̀ program ẹ̀yàn ọmọ yìí so mo láti wá sókè ìyàwó mi ní ṣèbí kitchen mo ní mo fẹ́ lò lòun ṣe fi kitchen lẹ̀ fún mi pé òun á dẹ̀ máa fọ àwọn aṣọ tóun fẹ́ fọ̀ létà torí pé tó bá ń fọṣọ yẹn á máa disturb program yẹn náà ẹ má bínú mo fẹ́ nu ojú fóònù yìí kò yẹ yín kámẹ́rà oríṣiríṣi la máa ń gbé síwájú wa kọ́lọ́n kó ṣàánú kò easy
ọ̀gbẹ́ni Bobby báwo lẹ́yìn ṣe ń rí ṣe tẹ́ máa ń ṣe gbogbo àwọn program yẹn à ń retí 10 o'clock news o tẹ́ ẹ bá mọ̀ ọ̀gbẹ́ni Bobby ẹ jẹ́ lọ wá lórí YouTube ṣé ń gbọ́ mi dáadáa laptop mi kan ló ń ṣiṣẹ́ so èyí tẹ́ wà lórí Facebook ó ṣeé ṣe kó máa ṣe ségesège ẹ jẹ́ ká jọ manage ẹ̀ so ẹ kọ́kọ́ bá wa gbọ́wọ́lé share button ìyẹn gangan ni pé ẹ̀yin support Yorùbá nation àwọn ọmọ Nàìjíríà náà tí wọ́n ń gbọ́ wa tó ń wò pé báwo ló ṣe máa lọ dizima ṣe like outfit ọmọ Yorùbá tí mo wọ̀ lálẹ́ relax mood ni a máa lálejò tó máa darapọ̀ mọ́ wa so ẹ gbọ́wọ́lé share button ìyẹn ṣe pàtàkì níbo ni ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò náà ẹ jẹ́ n kọ́kọ́ kí èèyàn ọmọ ìran ọmọ aládé mo kí bàbá wa lẹ́kìtì mo ṣe gbọ́ program wọn tán ni gbogbo program náà lájọ máa ń gbọ́ o báwọn ṣe ń gbọ́ tèmi lèmi náà máa ń gbọ́ tìgbà tí mò ń fọbọ́ mo sọ fún ẹ wàá máa balance situation ní ìlú òyìnbó ni o má jẹ́ kí èèyàn kan fúnlẹ̀ pé Koiki ń fọbọ́ ní kitchen ọmọ tó bá wọ UK tó lọ support ìyàwó ẹ máa jàgbẹ̀yìn ni wàláì ìjà lẹ máa fi kóra yín kúrò ẹ máa kóra yín sí tàbí ọmọ ọjọ́ mẹ́jọ because ìyàwó mi sáré mú ìkànnà ọmọ Oòduà ọ̀gbẹ́ni Bobby ó ṣáà láì kó ṣáà máa ó tútù lọ ó sá kúrò lórí Koikimedia ó mọ̀ pé kò sówó lórí Koikimedia à ń gbowó lórí ẹ̀ 47,000 subscriber 2 years now no monetization ìyẹn ò mean anything ó wá sá wá sí ibi tó ti mọ̀ kó lè fún mi ní super chat kò ní tán níbẹ̀ my brother I love you so much and I love the analysis bẹ́ẹ̀ ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀ so èmi náà fẹ́ sùn ọmọ mi wá pè mí pé dad because ẹ mọ̀ àwọn ọmọ kéékèèké ó ní slight infection that is the advantage of living abroad wàláì láṣẹ Èdùmàrè in Jesus name mẹ́tẹ̀ẹ̀ta náà la máa ń lò ní bíbá so ó ní a small infection ọmọ kékeré definitely ó wá pè mí this was in the afternoon láyìn pàtà parí program tọ̀sán ẹ̀ tán èmi dẹ̀ ti lie down ó wá ní dad mom said you have to take me to the A&E A&E kẹ̀ kò ń ṣe ibi tíyàn lọ tó ń dé pàdé kíákíá náà máa ṣe rí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ẹ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ Yorùbá country èmi ò ń tẹ̀ lọ mú àlejò níta pé Mr. Koiki can't you contact YouTube ẹ má wọrí nípa ẹ̀ tẹ́yìn bá ṣáà ti ń sọ pé ìyá wa kan send message wọ́n ní Koiki bí wọ́n ṣe gbọ́ program tọ̀sán tààrọ̀ ìtàn ni wọ́n náà máa fi nǹkan kan ránṣẹ́ sí mídíà wa nílé ẹ mọ̀ pé mo náà ní mọ́tò kan tá a fi fix so ẹ má wọrí monetization kékeré nìyẹn ibi tá a ti fi rówó gangan nílẹ̀ Yorùbá ẹ jẹ́ kájọ gbálẹ̀ Yorùbá ibẹ̀ láti máa rówó gbogbo eléyìí YouTube yẹn ọmọ mi let me see the remote ọmọ mi wà mí báyìí tó ń wo TV ẹ̀ mo kàn tí ní kó má jẹ́ kó loud torí gbogbo tó bá ń ṣe ní a máa wọnú fídíò tó ń wò yìí 1.3 million view 4 months ago Minecraft gbogbo tó fi ṣe fídíò yẹn is 24 minutes àwọn tó ń gba owó gangan lórí YouTube nìyẹn ine dizzy man ìwọ náà sáré mówó jáde brother mi dáadáa so ẹ jẹ́ ká jókòó ká pa àwọn èèyàn wọlé a fẹ́ sọ̀rọ̀ but mo fẹ́ kọ́kọ́ fún yín ní slow it a little bit okay just one more down that's it òun ò gbọ́dọ̀ disturb bàbá náà gbọ́dọ̀ ọmọ lẹ́tọ̀ọ́ nílùú òyìnbó ọmọ lẹ́tọ̀ọ́ má lọ rò pé àwọn ọmọ ò lẹ́tọ̀ọ́ ẹ máa jàgbẹ̀yìn nínú ilé ni o. Couple of things happen after the broadcast. Ọmọ Oòduà only slight infection nothing major just a slight infection àti ń treat ẹ nínú ilé but ìyá ẹ̀ ṣáà insist pé ó dà ń pé ó gbọ́dọ̀ lọ gba antibacterial no kí ni ìtọ́ máa ń lò tó yẹ pé máa ń lò ní Nàìjíríà àwa níbí báyìí ọ gbọ́dọ̀ fún ẹ ní òkò lè lọ lò fún rẹ ọ̀gbẹ́ni Bobby ẹ rán mi létí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà antibiotics a lot of Nigerians have abused antibiotics Idris ẹ ṣe gan ọ̀bí dá dè mí dá kí n lọ ra antibiotics kí wọ́n á fọ́mọ Oòduà kó lò kí ni mo jẹ yó. So we knew that she has to use antibiotics but in Nigeria mo kí Ọlákúnlé as you're coming in I appreciate every one of you we are all the same forget about whether I'm in UK
but the difference is mo kí ìyá Oòduà ìyá mi náà ti gbórí wọlé mo ti share link mom sí mi máa kọ́kọ́ send the link sí ọmọ Oòduà come here you want to use toilet just stay there. Where have you been with your mom? No. Where did you go earlier? The hospital. What did they do for you when you got to the hospital? Speak up. They check my ear. They check your what? My ear. What's wrong with your ears? I have infection. Infection. Okay. Did they give you any medicine? Yeah. Did they give you any? Did daddy give you money when you were going? Did I give you any money? No. To your mom? Are you sure? How on earth are you gonna get money to the? But in Nigeria, when I'm going to the hospital, you have to get money. You need money. Mom lets have money. But did you pay any money at the hospital? No. All right. Go. It's only mom. Yeah, in Nigeria, you must support the Yoruba nation. Now, I was sleeping. The mother said, "Kowa Jimmy, no, and I know the A&E, which is the accident and emergency. When you go there, you can sit there for the next 5 hours. Well, could that be things have changed in this country, but there's a good news also. Sherry, until you update away from Nigeria, you would enjoy the benefit that our children are enjoying here. For many of you, you don't need money. Okay, more than money is 50 pounds. More than 10 pounds. I did not give my wife any money to take to the hospital. All she needed to do was go to the hospital and complain. Emi ò dẹ̀ ń ṣe doctor, and I know that kò ń ṣe ntàlẹ́mà hey, no. It's just an ear infection. They just need to take it down there so that they can give an antibiotics. So what are the antibiotics here? But lose some other little things. I can tell you that Mr. Koiki of Koikimedia did not pay £1. But I have already paid the £1. That £1 has been taken from the tax to support one of our children and many of the children that lives in UK. And that woman on Facebook, stable dada. If it is not stable, but stable. Mr. Olas, thank you so much. A comment program very, very important so that we can appreciate you. Because atiwani talele to wan polongo spiritual ni biba láti bo síbo. Ẹ̀yin ọmọ mi tẹ́ bá ti rí àwọn kan bẹ́ẹ̀ ẹ kọ fún ní banned from all the live stream. Àpolówó àgúnmu níbi àdẹ̀polówó anything. Mo ti yọ ní ẹ̀dànù. Polówó ní bíbá lórí Koikimedia omugboyo ni. Yẹ̀kíni mo kí ẹ bá ń kí bàbá wa Sheikh Mustapha. Bàbá mi Ọdúnsì Olúwaṣèyí mo kí ń sà àṣírí ìkọ̀kọ̀. Now, many of you, Peter Pan, Mukia Biafra. I want many of the Yoruba people to also, I'm using a mobile phone for the YouTube, so you won't have any much problem. It's just the laptop. It's not the alien way, look, because my son is doing some project on it. So, I have to rescue that. But what I'm trying to explain, Eba Mikyo Benny Bobby ati Dizzy Man, they've given us super chat. And I was listening to Shoye Koribe. Love our program. Ẹ fún wa náà ní donation. Ẹ fún wa lówó. Look, kò ń ṣe pé à ń tọrọ. Appreciate wa ni. Because we know that we give to others as well. So if you give us, it is of benefit. But ẹ jẹ́ ká ṣì kọ́kọ́ dúró. After this, then we'll play the anthem. The program hasn't started officially. What I'm trying to explain is that my daughter that had an ear infection was taken to the hospital today, which is the 4th day of the month of August. Mokegbomi Ogunribido. Mo ti rí mọ́mì mi dáadáa. Mom sí mi tẹ́ pè mí pé yé máa pariwo alájà màmá Fọláṣadé Òjó tó ò ní nọ́mbà wọn ni. Mo wá sọ pé mo ti pè wọ́n mo get wọn. Mọ́mì mo ti rí logo yín. Ẹ jẹ́ n kí yín dáadáa.
I've missed you so much on the platform. I know you've been very busy. Ẹ bá bá ń kí grandma. Kò ní rẹ gbogbo wa. Kò ní rẹ Koiki, kò dẹ̀ ní rẹ yín náà. Mo ní ọmọ mi, wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Mo fẹ́ sọ Yorùbá yẹn kó lè bá yé àwọn ará ilé. Kò ń ṣe pé ó sick, ó kàn ní air infection. Etí. Nígbà tó ń lọ, ìyàwó mi ò ní, baálé mi, mo máa nídìí owó mọ́tò. Lákọ̀ọ́kọ́, ó ní 1 week bus pass. Mo kí grandma Felicia Àjàgbé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lẹ́lẹ́kejì, mo ní láti fún wọn ní owó card àbí owó tó máa fi ra oògùn. A máa ra oògùn kan lọ́la. A máa ra ẹyọ kan lọ́la. A máa ra ẹyọ kan lọ́la. Ó ti sọ fún mi sílẹ̀. Mo kí àmì Bísí Mákànjúọlá. But what I'm trying to explain is that tó fi treat kódà ìyàwó mi délé ó ní ó ṣọ́ọ̀kì òun náà. Yorùbá wuyì ló máa ń sọ bẹ́ẹ̀. Ṣó ṣọ́ọ̀kì ẹ̀yin? Ṣé mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti change àti lé conservative lọ? A máa lé Nàìjíríà lọ tí ìran Yorùbá máa fi jáde so that ẹ̀yin náà lè máa gbádùn ilé ayé bí a ṣe ń gbádùn ẹ̀ ní Europe. Because there's a new government and there's a new sheriff in town. My wife said the whole time tó lò ní A&E was less than Toxic Best. Mo kí ẹ ní gbogbo àjà. Má pè mí o. Mo ti kí ẹ nísìnyí o. Torí gbà yẹn ló máa tún pè. Tó bá pè o máa disturb program o. Mo ti kí ẹ dáadáa. Mo mọ̀ pé wọ́n ni Bánkì Alájà nílùú Àjà. Torí gbà yẹn ló tún máa fẹ́ pè. Mo mọ̀ tó fẹ́ pè fún. Má pè. Ẹni tó bá ń gbọ́ program ní kó máa gbọ́ ni má pè mí. Because mo ń lo fóònù yẹn. Mo kí bàbá mi Stephen Emmanuel. Okay, wọ́n ló stable dáadáa, ẹ ṣé gan ni. Ìyẹn mo ṣe gbé pressure lé lórí. Facebook nìkan la gbé lé lórí. Ìyẹn laptop yìí. Now, bàbá mi Benjamin Adumati mo kí yín. Do you know that? Oh yes, definitely. UK ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. You're right, Peter Pan. There's a lot of pressure in the UK right now. But what I'm trying to explain to our people, ẹ̀yin èèyàn wa nílé ni pé bàbá mi Waris Jinadu mo kí yín. Tó fi lọ sí hospital yẹn wọ́n lò tó 1 hour, which means that the government that we have now must have put some measures in place less than July 4 ni Labour wọlé. July, August, ó ṣe pé 1 month. Kí ló dé tó jẹ́ pé tẹ́lẹ̀ tá bá lọ sí accident and emergency à ń lò tó 4 hours. My wife was shocked that ó ní ìròjú yẹn ló ń ṣe òun tẹ́lẹ̀ pé tóun bá ní kóun mọ́mọ́ ẹ lọ sí A&E àwọn máa lọ jókòó síbẹ̀ for a very long time. DG Sadiq say, with Hausa and Fulani be invited to your nation, as long as they respect the rules and regulation of that nation, why not? I was not born here, and I follow the protocol and every reason that I should abide as a law-abiding citizen. If a Fulani wants to live with us, they would abide by the rules and regulation. The Hausas are our neighbors. So we will not have much pressure, but we still want to know those Hausas. So it's not going to be a nation that will be Islamic, that will be fundamental Islamic ideology or Christian ideology or traditional ideology. And I hope that answers your question, Sadiq Digi. We know that not all Fulanis are bad, but we also know that the bad ones have overshadowed more of the good ones. So, and I hope that message is clear. I live here. If I commit a crime, I have been fingerprinted. I've told you so many times. When I said I was not going back to Nigeria, they said part of the rules is you will be fingerprinted. I will make sure that the Yoruba government will fingerprint everybody that wants to live and work in Yoruba land when that time comes. And there's nothing wrong in that. So, Boshejeni. Now, before I play the anthem, mo kí ìyá mi Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, mo kí Alájà Adéyẹyẹ, mo kí gbogbo àwọn alásàlátù tó ti lọ káàkiri ní gbogbo London, l'Amẹ́ríkà, ní gbogbo ibi tó ti ṣẹlẹ̀ lénìí títí dé Nàìjíríà. Why tó jẹ́ pé ọmọ kékeré bá ní infection ní Nàìjíríà, ẹ lè gbé lọ sí hospital without, and we don't want Fulani to live in the bush. Like Bishop Adesina said, we want them to live in the city. We will create a better city that the Fulani will live in if they're going to live with us in the future.
I don't want them to be in the forest. If you're going to have a cow, you would have a ranch in Yoruba land. We have a lot of land. You will lease it, you will pay tax, and we would also make sure that every cow is tagged, just because not of Fulani, but because we want to know if those cows are virus infected, as is done abroad. Joseph says, I really love your zeal, and God Almighty continue to strengthen you. And how do I fit into Yoruba nation, as my mom is Ake Abekuta, but my dad is Arokchuku, Abia State. I'm born and brought up in, I didn't get that part. Look, we are asking for a country doesn't mean that we want to be evil with everyone that wants to live in that future country that we are dreaming of. I have family that are married to the Igbos. I'm sure you have family that are married to other ethnic indigenous people in Nigeria. But let's first focus first. Let's come back here. Okay, Lagos. What I'm going to explain is that the hospital scenario that I've just played out today, two things came out. We did not pay for it, but indirectly, both my wife and myself have paid to the government via the tax. Facebook, one very clean and clear. Thank you so much. Keep sharing the program. We have a guest that will join us along the line. Now, you love my dress, Elosori Omitaf Culture on Instagram, and it can be delivered anywhere in the world. Yes, we don't want a mad cow disease and other threats as well. So in the future, we want a country where the rules that apply to the Yoruba will be respected, and the rules that will apply to the foreigners would also be respected. You will respect the rules of the country that will emerge from Nigeria, because Nigeria is going to dissolve. Whether it's going to happen tomorrow, today, in the near future, the future of Nigeria is a Titanic that is going down, and it's going down very fast. So how do we then pay for the services of that hospital treatment of Omodua? It is because many of us have paid the tax. Ekabosori Koniwa, Yemi Fatoke, all the way from Lagos Island. I seen TV, was shocked when I hear that only 3,000 people came out from Lagos. One threatening was going in Lagos State. That means be Ebiopa, one in Lagos State. But before we go further, because we have done, I'm sure, about 25 minutes, and it is not good if we have not played the anthem. I'll still tell you more about the hospital trip. Somebody said they can't even live with us because the agenda, they will still look for one way or the other to fulfill it. So I don't think we need Fulanis to love us. And I totally agree as well. Because if they have been doing so much evil today, in 1,000 years, the Fulanis will still be evil to us. But even if they're going to live with us, in the near future, the ones that will live with us, we know what with technology we do. From the time they leave their house to the time they go around, we know what they will do. If I start campaigning quietly decoded with encrypted messages about terrorism on this platform, maybe to some other audience, the MI5, which is in Vauxhall, will be monitoring all my activities. They might probably leave me to operate for a couple of weeks and months, because they want to catch the next big person behind me. Because I am just promoting it. So the MI5 job, which will be the future Yoruba as well, spy, is to make sure that we go head on with technology against anybody that would threaten the Yoruba land, and we neutralize them. If whatever neutralize means, we will neutralize them. America go out of their boundary and neutralize terrorists. We will neutralize you Fulanis in the near future, even within and outside. We will come after you. But we cannot do all that if we don't have a country to start with. Akoko gbọ́dọ̀ ní country, which is the topic today. And that topic, Moki Babami, I love your comments so much, and I look forward to reading more of it. Babami Ahmed Jamil Adekunle, the future of the Yorubas.
Are we going to get the diaspora and the Yorubas at home to support Yoruba nation agenda? We must do everything by promoting non-violence to the diaspora and the Yorubas at home that we want a total exit. All the way from Lagos Safety Domain, I love you. We appreciate every one of you. It costs arms and legs. She spent so much money while she was in Benin Republic on internet. Unbelievable. Let's play the anthem to start the program officially. And I believe we are not yet enough. If we get to about 200 on Koikimedia, if we push the message, then I will put a call through for my guests to join us. It's not Igbowo, so don't think it's Igbowo. It's not Igbowo. But we appreciate Igbowo because Otu Shiara to Dara. If you have not listened to Baba Ekiti, Igbowo said to the Ekiti police, don't arrest Yoruba people because if they commit crime, yes, you have the right to arrest them. But don't parọ́ mọ́ wọn. Ṣé òyìnbó yẹn yé yín? Ẹ má parọ́ mọ́ àwọn èèyàn wa pé wọ́n ń ṣe terrorism. Kẹ́ wá lọ gbé wọn láàárọ̀ nídàájí. We will come after you through diplomacy, which Igboho has done. Wọ́n parọ́ mọ́ ọmọ wa kan pé ó ń ṣe terrorist. Pé ó máa ń ṣe training. Níbọn mo lè máa pariwo níbí báyìí. Ràbọ́n anywhere. Train anybody anywhere. What we are asking for is self-determination under the UN Charter, under the ECOWAS, under the African Union, that Nigeria is a signatory. Bola Tinubu might not love self-determination for now, but it cannot stop self-determination. If I go Mileke, yada mokie, Olamba Foriji mama. The mother died some few months back. Yoruba nation is a future country that can rescue us all and save humanity. As much as you might think, I still have, feelings. 50 people have been killed under Tinubu's within the last 4 days. More people will still die. There's nothing we can do to that. It is part of the struggle. Whether they have been killed in the northern part of the country, we must also appreciate that these are human beings. Southwest, they are threatening. That is why things have not gone AY. How long you can threaten people in Lagos State? It will be fire for fire between you and the people you're threatening. I sing if I cite you, Mukibu Bomo Yoruba Nile Loko. Let's play the anthem and we will then start the program officially. You can give it a little bit of volume. Our fire brigade, accident, how they rescue people. So, before we go into the program, let me appreciate individuals, friends and families. Omobolaji Abdullahi Mukiyin. Bẹ́ṣẹ̀ ń wọlé náà ni mò ń rí gbogbo yín. Ẹni tí ń bá dárúkọ àfojúpa yín rẹ́. Bàbá mi, I'll be pinning some of the comments. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lálẹ́mọ̀ṣọ́ Adéwálé Adéyẹmí.
when I'm off for a couple of days, it seems that by the time I come back, I'm so relaxed, refreshed, and I want to hit it back to back. And look, tomorrow is Monday. Some of us are probably just going to be at home looking after the Omodua, while some of you will have to go to work. But be rest assured that the media that are running Yoruba Nation back to back are not tired yet. We are strong. Bàbá mi Kúnlé Ṣítà ẹ káàbọ̀ sórí ètò. We are dedicated. Bàbá mi Ahmed Jamil Adékúnlé dádì mi sọ pé in Nigeria all over the world. I didn't get that. Thank you so much for your service to our Yoruba community. I am just doing what I know best, according to my star, according to my mentors, according to the mom that brought me in to this world. She could have taken me out if there was no money. We've seen many children abandoned all over Nigeria today, especially in the northern part, because nobody cares about them. Baba mi Adegoroye Opeyemi. Badamosi Smiler. By the time we start into the program, there will not be this Kiki again. Awalani Kiki, Eka Lembe yen, Yoruba ló ní. Ekro Lembe yen, Keke Okus, Yoruba ló ní. Mo kí gbogbo wa pé we will not be tired. We don't have any issues with our other brothers that are not Yorubas. Some of them is mixed match. Father is Igbo, mother is Yoruba, father is Igbo. The question many people will ask is, how do you solve those kind of issues when you arrive in that nation? Those are immigration issues that will be determined straight away through the immigration laws. Let me give you an example. It's too loud now. Just in tó ń gbọ́ yẹn ṣé kò disturb yín kò tẹ̀ dá mi ló mọ̀. àjọ ń lo studio láàárọ̀ yìí ni. If you have lived abroad like a lot of us have done, if you are not born here, immigration will be the first thing you will understand better. Abiodun Monday mo kí yín, ní gbogbo Germany mo kí yín, ní gbogbo around the world. Where is that my little map? This is my, my studio. I move it around wherever I want to go. It's a mobile studio, so don't worry. We can manage it. And I hope pé ẹ̀yin tẹ́ wà lórí Mixlr mo ti appreciate yín. Thank you so much, Oluwasegun Oyesanya. 19 minutes ago, 28 minutes ago, Akin Games, thank you so much. What is the Mixlr? I'll share the link. You cannot see me, but you can hear me. It's like listening to the radio, like your Fresh FM. The good thing about technology is that you can see us now, but back in the days, you can't. Okay? So his own sound is not disturbing us. If it's disturbing us, I can tell him to take it off. Bàbá kí ló ń ṣe àjọ ní yàrá àjọ ní studio lálẹ́ ni o. It's okay, but don't increase anymore. Okay? I love you. Say hello to my friends. Hello. So how are you all? How are you? Sọ pé báwo ni? Sọ pé mo kí gbogbo ilé o. Say that. I can't remember. Mo kí Moki. gbogbo ilé. Wole. Yoruba Nation. Yoruba Nation. Yoruba Nation. Now. Yoruba Nation. Now. Yoruba Nation. Now. The world is waiting for us, but subject to whether we are waiting for the world to appreciate and get us going. So the topic tonight that we've chosen with my guest that will join us, and I'm allowed calling later on, but those of you on Instagram, on Koikimedia, you will enjoy the program. The only thing is we are not live on the Twitter space because I do not have a spare phone to go on the Twitter space because that number will be used to call in a minute. If you have never heard about Yoruba Nation or you have been hearing it, you are just like, it's fine. At least we're making money out of something that is about to bring the best out of our people in the near future. So you should be appreciating that. But some of you are not making the money like we are doing. And we are making money. Yes, we're making money. Seriously, we are making serious money.
But the real money that we want to make is to have a stable. We want a country that your children will go to the hospital and will be treated in Mafoluku, in Alimosho, in the General Hospital in Ekiti, General Hospital in Ondo, General Hospital in Ilorin, Offa, General Hospital in Kogi, Yagba West, General Hospital in Oshun, Oshogbo, Mokibabami, Ilaorogun. For a while, we didn't speak, and he called me 3 or 4 weeks ago. Mani Baba, imagine see me. Wọ́n ní Koiki mi ò tẹ̀ lọ́bi kankan. Gbogbo àwọn ọmọ ọjọ́ mi ní gbogbo Ìlá-Ọ̀ràngún níbi táwọn wà ni wọ́n retí Yorùbá. Wọ́n ní àwọn tí mọ̀ pé Nàìjíríà máa pín. Some people have seen the message. Some of us didn't see any message. We just started Yoruba Nation because of Baba Akintoye. And we cannot love him less. And we cannot appreciate him less as well. Picture Baba níbí báyìí. Baba is somebody that is 89 years old. Do you think that this man is telling us lies? Ṣé rò pé bàbá ń parọ́ fún wa? Ṣé bàbá ń parọ́ pé ìran Yorùbá gbọ́dọ̀ dúró kó kúrò ní Nàìjíríà? I'm asking the question. Okoya Folayan, hold on to that your platform very well. Má jẹ́ kó shake rárá. Ó ní Yoruba Nation, no better life for Yoruba people yet until we exit. This man is 89. Let's even forget about this one because this one, our hero. Let's close this one. Let's work with Baba alone. What do you think Baba wants for us? Kí ni Baba ìfẹ́ fún wa? Kò wá ń ṣe Baba yìí nìkan. The reason why we are calling Baba Akintoye all the time is because he's our leader. Ẹni tó bá gbà fún Baba is not a problem. It's just that you don't accept that it should be a leader to lead the Yoruba out of Nigeria. Maybe Tinubu will lead us out of Nigeria, time will tell. Maybe Afenifere will lead us out of Nigeria, time will tell. But this man has not changed his words for the last at least 4 years now. Should we say 4 years that we started the movement? He hasn't said anything more than our exit. And hey, folder mi wà o. Where is our folder? La. Folder tí bàbá gbélé wa lọ́wọ́ pé ká máa fi ṣiṣẹ́. Ọmọdúà, can you go downstairs? Hold on. Ṣé rántí pé bàbá gbé iṣẹ́ lé wa lọ́wọ́? It's because this week has been a bouncing week after tọ́mọ àlè yẹn tó fi dárìn àjò rú. I think it's downstairs. I'll get it. Remember that folder tí bàbá fún wa? Why should we not trust him? Baba witnessed during Awolowo time, so he's saying the reality. Some of us never witnessed Awolowo time. Some of us like this. Maybe those in the 60s. This man is 89 years old. It's mostly some of us in our 40s, our grandfather. Baba tó ti bírú wa. What is this man looking for? Kí ni Baba Akintoye ń wá? Mo kí Yami Grace Olúṣòótọ́, mo kí bàbá wa Alhaji Bashiru, mo mọ̀ pé wà lábẹ́ ètò. Mo kí gbogbo àwọn GR1. Kí ni Baba Akintoye kí ló ń wá? Bàbá mi Stephen Emmanuel, a jọ ń ṣe prayer kan for the last 3 years. Emergency prayer tí mo sọ pé a máa ń ṣe every Tuesday. He leads that prayer. We're only about 6 of us in that prayer group for the last 3 years now. Every 6. Mo kí ẹ easy. Àwọn èèyàn méjì ti fún mi lówó, ìwọ náà tètè wá sáré ju tẹ síbẹ̀ kí lè tètè kí ẹ dáadáa. Ó ń bọ̀ ní October láti Miami. Ó máa wá represent ẹ̀yin Miami fún Tolóyè Ìgbòho. What does Baba wants to gain out of this that he led us out of Yoruba, out of Nigeria? Is that not what's doing?
If Tinubu is going to lead us out of Nigeria, are we not going to appreciate him? We will appreciate him, even though we might have abused and disagree with him. Tí Bọ́lá Ahmed Tinubu ọmọlódù ọdẹ tó bá jáde lálẹ́ ẹ̀ tó sọ pé Koiki ẹ lọ máa pariwo láàárọ̀ la mo máa ṣe announcement Yoruba no going back. We will love him, we will appreciate him. But he's not doing that right now. His statement today, Baba mi Stephen Emmanuel ni, Baba Akintoye saw tomorrow, and he has decided to give himself to us for free. Imagine having a dad for free that says Yoruba people are in danger. Even though some of us did not see it. Look, nobody loves Nigeria. What you love is your territory, Yoruba land. You love Amala. Nigeria kolola Amala. You love, okay, you love Ibadan. Ibadan is a Yoruba land. The name is the problem that we are changing. That would then be removed, and the Yoruba name will be brought in to then represent our true value identity. That is what we are fighting for. Ilẹ̀ Yorùbá yẹn ṣì máa wà. Okay, let me put it this way. Nigeria, which is the one that you know today, that land, the one where you live, that your small beautiful bungalow, Tekosi Ekiti, ó ṣì máa exist. Kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ yín. Àwọn ilẹ̀ bàbá yín kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ yín. Everybody still owns whatever you own in that territory. The only thing that will change is that our true identity. Okay, I think I have another one. Mo need. Mo lè wọlé sí káwọ̀ báyìí. Ọmọ ọdún àwọn òpin kí ni bàbá yìí ń ṣe kẹ̀bá ẹ̀. Bọ̀ ẹni sọ̀rọ̀ ẹ̀jẹ̀. What's that called? Eh? What's that called? That is the Yoruba people. You like it? You like the card? You like this logo? This logo. Are you sure? You like this logo? Ori Oloku, you like it? Good boy. Àwọn Christian kan náà wọ́n like it, àwọn Muslim kan náà wọ́n like it. Bọ́mọ kékeré ṣe wá náà wọ́n like it kò yé mi. Mo ṣe ń sọ̀rọ̀ nípa Baba Akintoye. And the reason why we are talking about Baba Akintoye is because Baba said, let's pull out of Nigeria and then we'll be Yoruba. How does that become a crime? How does that become an offense? Okay, Baba, yes, it's going to happen, but let Tinubu enjoy his time. Baba hasn't said Tinubu should not enjoy his time. Koda, Tinubu is what to be the president because he's better than Buhari in terms of Buhari is an, monster. Tinubu is a monster as well. But Itobamu Buhari the president in Nigeria. In Tokyo 778, I cite you. Enolonda, I cite you. Yami Dupa Guola Mokin, Ekis Joy. Ekobami share, get the love. Only 33 people have loved. At exactly 1 hour to the program, I will bring my guest in. He might speak for about half an hour, 1 hour. Kilofi Bawaso is based on the topic. Mr. Perry, let me wear my glasses because, not wearing the glasses, I'm straining my eyes too much and my optician will not be happy. Baba Akintoye has a deep love for the Yoruba race and he makes himself available for the Yoruba. I must be honest with you, my dad, my old man can't do what Baba Akintoye is doing. Not that your old man can't do it. Maybe your old man just needs the spirit of Awolowo and the spirit of Awonile. Because this man, at that age, ẹ jẹ́ ká ṣàdúrà fún bàbá yìí pé kí gbogbo attack tó bá ń gbé fún bàbá Akintoye kó má dé bá wọn. Kọ́lọ̀ bá wa rọ́ kó bá wa fi ẹ mọ̀ pé Yorùbá, may God give him that strength, that life that will take him better for the next more years ahead. A lot of people have come out and say
ẹ jẹ́ ká ṣàdúrà fún bàbá. I am not asking every one of us tonight, wherever you are around the world, watching it now or you're going to watch it later, just for the next few seconds, ẹ jẹ́ ká ṣàdúrà fún bàbá Akíntóyè. Pé kọ́lọ́n kó wọnú ọlá ẹ̀, kó wo bí agbára ṣe tó lọ́wọ́ ẹ̀. Because look, whatever God we believe in, He knows what and the end of what is going to happen for the Yoruba to pull out. But we want to pray that this man will lead us to the final destination. Some of you have not met him physically, but I can tell you that he's a very, very highly intelligent man at that age. He's not a forgetful person. Sometimes, Baba máa pè mí pé ọmọ mi kíní tí mo ní kó bá mi ṣe yẹn ò tí get back sí mi, and I'll be wondering èèyàn mélòó ni bàbá yìí ń bá sọ̀rọ̀ lójoojúmọ́ tó fi rántí pé iṣẹ́ tó bẹ̀ mí mo ì tí deliver. Àwa ọmọ mi ó ní kíní yẹn máa ready ní last night when we were producing some. Baba gives us tasks individually. What are the tasks? Koiki, can you put together all the crime of the Fulanis? I need it within the next couple of days. And Baba will come here and say, oh, it is sent there. And I'll be calling my team that, Baba ti pè mí o. How is not a forgetful person still becomes a little bit like, at that age, 89. Baba mi Stephen Emmanuel kí lẹ sọ, ẹni we want to reclaim our identity. We would have Yoruba land that will be there, but we don't want to be known as Nigerians. Could you take it down one step? We don't want to be known as Nigerians. Omobolaji ni Ya Allah today is 9 days the jewel of perfection. Baba Akíntóyè will have a long life. Ṣàmì, àṣírí kọ̀kọ̀ kí lẹ sọ, kí Ọlọ́run bá wa fún bàbá ní ẹ̀mí gúngùn àti àlàáfíà. Ìyá mi mo dúpẹ́ làwà, mo kí ìyá ìwé. May God give Baba Akíntóyè more long life and good health. Keke Akus kí ló sọ, only the covering of protection will be with him. Baba mi, Babatunde ni, Baba Akíntóyè narrowly escaped being assassinated by Buhari. Do you know that it takes dedication for this man to be holding on till today? Àwa tàtẹ̀jọ́ ọmọ kékèké gan. Kúnlé Baker tó bá ti gbórí wọlé o ti jẹ́ kí bàbá ti rówó gbogbo nǹkan tí mo tún sọ tútù dàrú ní orí program kò ní tán fún ẹ níbẹ̀ ó tójọ́ mẹ́ta. I know you are busy. Èmi mọ̀ pé tó bá wà lórí ètò ò ní má fún mi lówó. Owó la fi ń ṣe ọkọ nínú ilé. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọkùnrin tí ẹ lè rọwọ́ fi sápò láti fún ìyàwó yín nìkan. Kọ́lọ́n kó jọ kó wọlá inú ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe ń yọ tí mo fún ìyàwó mi tí ìjà ò ṣẹlẹ̀ nínú ilé nítorí pé Yorùbá nation tá à ń ṣe ẹ̀ ń sọ pé Koiki ó ṣiṣẹ́ ẹ̀ báwo ló ṣe ń survive pẹ̀lú àwọn ọmọ nílé àti àwọn tó pè sí àwọn loving darling ẹ̀ gbogbo ẹ̀ tẹ́ wà nílé tẹ́ ń struggle. Tí Nàìjíríà ń jẹ́ ká máa struggle tí bàbá yìí wá ń sunkún lójoojúmọ́ pé ìran Yorùbá ń jìyà. Iṣẹ́ tí Kúnlé Baker sì ń ṣe ní Canada, iṣẹ́ tèmi ń ṣe níbí, iṣẹ́ tí bàbá mi ń ṣe tẹ́yìn náà ń ṣe, ó jẹ́ kẹ́yìn náà lè ṣe. Andrew no, is Tinubu not Yorùbá? Kò yé wa náà ni. Ìyá mi Ajá Queen ẹ ti parí ètò, èmi ti share. Ìyá mi Fọláṣadé Janet wọ́n ní may God protection be. Àbí ìyá wa Janet Fáṣákí nìyẹn, mo kí yín. Mo ní Bàbá Akíntóyè ó ń dùn lọ́kàn pé àrọ́wọ́ fi sápò wá fún ìyàwó wa lówó ó yá gbà. Èní Sunday àná mo jáde tí bá fẹ́ jáde lọ sí store máa bi àwọn ọmọ Oòduà pé do you want anything from the store? Kí ló dé tí kò rí bẹ́ẹ̀ náà nílẹ̀ Yorùbá lénìí? This is what Baba is fighting for. And some people say, Baba ẹ lọ jókòó ná, Baba ẹ lọ jókòó ná, ìbáwọn bàbá Afẹ́nifẹ́re náà ti béèrè tọ́ fún wọn. Arákùnrin wa ní no bàbá ẹ ní jókòó, èmi máa rògbà tí lẹ́yìn.
ibi tíjà ti wà nìyẹn o. 11 minutes and my guest will jump in. Ṣèyí Bábì mo kí yín, ìyá mi beauty àmọ̀ pé nígbà mi ti bá ń ṣe program tí mo bá kí yín ṣe mọ̀ pé mo serious nìyẹn. But tá bá ti di pé à ń fi kíkí kún ọ̀rọ̀ Yorùbá nation báyìí, à ń appreciate yín ni. Bàbá mi Akin Òtíkọ̀ sọ pé Baba is covered by the blood of Jesus. I say what God cannot do does not exist. Ìgbòho wá ní bàbá ní kò ní jẹ́ yín nìkan mọ́. Mo wá fara tèmi náà sílẹ̀ fún yín. Kábíyèsí Elédùmarè. Àwọn méjèèjì wájọ ń gbé bẹ̀nẹ̀. Wọ́n wá ń gbé ní exile. Wọ́n wá ń gbé lẹ́yìn odi. Àwọn a máa sọ pé àwa ọmọ onílé ọlọ́nà àbí báwo la ṣe máa ń sọ Yorùbá yẹn. Ọmọ onílé ọlọ́nà. Àwọn èèyàn share program yìí. Ọ̀rọ̀ bàbá ni mò ń sọ àti Ìgbòho. Ìgbòho ni ẹ máa forúkọ mi, ẹ máa fi tajà. Ẹ máa forúkọ bàbá tajà. But ẹ má fi tajà burú. Ẹ máa fi polongo fún àwọn ọmọ Yorùbá pé one people, one culture, one language. Elédè kan náà ni wá. Àbáwọn ẹ̀yà wa tó kù jà. Bàbá máa ní àbáwọn jà. Àmọ́ a fẹ́ dìfẹ́ǹdì ìran Yorùbá. Kò wá ń ṣe olóyè nìkan ló jẹ́ ọmọ Yorùbá nínú ilẹ̀ Yorùbá. Àmọ́ òun wá máa ní olóyè ṣe jẹ́ àwọn mọ́tò yìí, mọ́tò bẹ̀m̀bẹ̀ yìí, gbogbo táwọn tó ń pè ní láti diaspora wọ́n ní wọ́n ń bọ̀. Olóyè ní wọn ò mú kankan wáyé. The God of the Yoruba land has now said, ǹjẹ́ àṣìfẹ́ wà nínú Nàìjíríà? Àwọn bàbá méjèèjì yìí, ìkan ní àyà. Ọ̀tọ̀ ni kéèyàn ní àyà, Ìgbòho ní àyà. Kábíyèsí Elédùmarè. Ìgbòho ó ní àyà. Each time that I remember him, I asked myself, who is Ìgbòho? Ta ni Ìgbòho? Ṣé mọ̀ pé àìtí lè define ẹ̀? Bàbá mi Gbàdàmọ́sí wọ́n níbẹ̀ ni àwọn ọmọ onílé ọlọ́nà méjì wọ́n wá wà ní Benin Republic. Lóòótọ́ Benin náà gbà wá lálejò, adúpẹ́ fún Patrick Stallone. Dizzy Mani, Baba is working around the clock, but àwọn kan ní kò ṣiṣẹ́ around the clock, ṣe ló ń sùn ní Benin. Kódà àwọn kan ní kò bá tẹ̀ padà sábùjá, kí ló ń ṣe ní Benin? Lẹ́nu wọn, Kábíyèsí Elédùmarè. Facebook ò respond mọ́, gbogbo ẹ ti há sàn. Program alẹ́ yìí. Kí ló ṣẹlẹ̀ báyìí? Má ṣe bẹ́ẹ̀ software. Ṣé ṣe ń gbọ́ mi lórí Facebook? Ó ti end o. Má end àgbákò. Má jẹ́ kí n bínú lọ gbé machine jáde o. Bá lọ gbé machine yẹn jáde ní sẹ́kọ̀ ẹ̀pọ̀ ọmọ mi tó ń lò ní. Gbogbo ẹ ti hang lọ́hùn. Mo tẹ̀ mọ̀ bí mo ṣe wà live mọ́ lórí Facebook. Àmọ́ bí ó ṣe ń gbọ́ mi bí ó gbọ́ mi. Ó dà. Ṣé ṣe ń gbọ́ mi lórí Facebook àbẹ́ gbọ́ mi mọ́? Mo ní olóyè ọmọ Adéyẹmọ decided that he will work with this man. Ìjáwọ́ ọmọ Yorùbá tó kù fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú bàbá àbí akọ̀fẹ́ sọ pé bàbá ọ̀nà tẹ́yìn fẹ́ gbà yẹn kò yé wa. Oda, I think the software is not helping us tonight. Could hold as much as I want it to. So because of Mufeko, I don't know whether we are still live. Ṣé ẹ ṣì ń gbọ́ mi lórí Facebook? If otherwise, I will just go straight using the laptop without the software. I don't know whether they can still hear me or not. Tẹ́ bá ṣì ń gbọ́ mi lórí Facebook. Okay, ó ṣì wà on. Oda. Ìyá mi Dorcas mo rí àwọn ìyá dáadáa ti sọ pé yes. Oda. So Koikimedia Odùduwà ẹnìkan ló go down. So I can restart that back. Ìyẹn ṣe problem. Ẹ ṣé gan ni mo appreciate. Because fi máa sọ̀rọ̀ àti pé alálejò tó fi wá bá wa sọ̀rọ̀. Ọlámilékan mo kí yín. The Yorubas
will be free in Jesus' name. And our freedom would happen. Muki gbogbo in Manchester, my Jack wọlé Muki ọ̀rẹ́ mi oní búrẹ́dì ní Manchester. The reason why we are calling for Yoruba Nation is because, can you get me my, you know that my slippers in the downstairs, the one I normally wear. That blue one? Yes, Oshe. We will be free. Stop running on the staircase. Hey, sorry, on the staircase. But how do we become free? Tá bá polongo fáwọn tó kù. Àwọn tó ń bínú pé Koiki in tó ń ṣe má da Nàìjíríà rú. Kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Ẹ má yẹ ká ṣe yẹn. Ẹ̀yin èèyàn mi nílé tẹ́ ń bínú sí mi. Koiki ta ni wọ́n jẹ́rọ wà lábroad. Mo wà lábroad. Ó ń mú èmi pé mi náà wà láàrin yín. But mo fẹ́ ká máa intimidate ara wa. I don't want to live in a society where there's no rules and regulation. Rẹ̀mí official mo kí ẹ. Kò sẹ́ni kankan tó ń pè ní ọmọ burúkú. Àwọn èèyàn ló ń create ọmọ burúkú. And that is what the politicians have done by making us all become evil to ourselves. And these politicians, ẹ ṣé gan ni bàbá mi Stephen Emmanuel, wọ́n náà ṣe ń gbọ́ mi dáadáa. Ẹ ṣé gan ni Yekini. Because I was a little bit worried because we lost one of the broadcasts from the Koikimedia Odudua, but I'll put that back up quickly in a minute. Let us tell everyone that because sometimes atẹ́gùn àmà fẹ́ síyàn lẹ́sẹ̀, so oníbàtà tá máa ń wọ̀ nínú ilé àwọn bàbá àdó òyìnbó àbí kan lè máa ń pè àkọ́ni ẹ̀ tá bá ti wálé because tá bá ti wá Nàìjíríà ìṣesí wa máa ń yàtọ̀ sẹ́yìn tẹ́ wà Nàìjíríà ẹni orí rárá lé yín inú òfin fomi gbóná wẹ̀ gbóná rò pé òun wà èmi á máa fomi gbóná wẹ̀ tí bá wá Nàìjíríà must be mo kí ẹ brother mi èèyàn ti gbowó ṣá máa kí Ibiyemi. Now in 3 minutes máa pe guest mi wọlé ọmọ bá a sọ̀rọ̀ lórí phone mo kí Prince. We are not saying that ẹ̀yin tẹ́ ń ṣe òṣèlú lọ́wọ́lọ́wọ́ nísìn tẹ́ jẹ́ ọmọ Yorùbá ẹ̀ ní right o. That is not what we are saying. But what we are saying is that for how long at the start the other Facebook padà, and I hope that we will have a clean and stable broadcast at least. And I've not opened too much stuff. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ṣe ní gbọ́ wa. We are not against Mukiyawa Mary. Muki àwọn ìyá wa tó wà ní Belgium. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ríran sí olóyè Ìgbòho bí bàbá Èkìtì ṣe sọ ẹ bá máa fẹ́ àdúrà tẹ̀ náà ní gbogbo ìgbà. Kódà ìyá wa kan béèrè pé kí ló dé tí wọ́n kì í ríran sí Gani Adams. Ẹni Koiki mo lu tó fẹ́ yà sí lálẹ́. I receive a lot of calls every day. Àwọn kan ti pè mí Koiki àwọn fẹ́ support Ìgbòho tó ń bọ̀ London àwọn lè má lè wà. Wọ́n á máa fi £10 tiwọn síbẹ̀ £100 tiwọn síbẹ̀ àkáǹtì mi kọ́ lẹ máa fi sí o ẹgbẹ́ ìfẹ́ ló dún àkáǹtì ní o. We are loving people. You will need to boil the water in the pot to bath with warm water. Báwo ló ṣe mọ̀? The next time tí bá ti wá Nàìjíríà tí kò ní sí Nàìjíríà mọ́ nígbà yẹn. I pray by the time I'm coming down we will be finally exiting. Many people say, Koiki, don't come yet. You have to go to loud there. You keep louding it. You're louding it now. You know that. Number 4, lower Lincoln. Just leave it like that. I didn't loud it. You didn't loud it. Okay. So, we have our guests coming in. Eshegoni. Taloku, sorry for your loss. Condolences to you and his entire family. What we are here for
is to first say to ourselves that stop looking at our Mukialaji Idris 21. Ẹni bàbá mi, ìyá mi kan ní Amẹ́ríkà ní bàbá mi lẹ jẹ́, bàbá kẹ̀, ìjọ́ mo ti wá di bàbá, wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. What we are saying tonight is that what should we do to the Yorubas that disagree with us? We must do everything to tell them that we are all now in danger and we need to exit Nigeria. We are 1 hour into this program. We might go more than the 3 hours length. I don't know yet. And I have my water here. It's a relax. The children are not on school tomorrow, so we can take our time. If you're running out of data, I wish I can help you. I wish I am Elon Musk. I will just put a satellite and allow you to connect to it. The Yoruba government in the near future will give us a free internet. There's free internet in this country at different hotspots. Now, ẹ jẹ́ kí n gbé brother mi wọlé kó bá wa sọ̀rọ̀, because bẹ́ẹ̀mi ṣe máa ń sọ̀rọ̀ ó lè yàtọ̀ sí báwọn ṣe fẹ́ sọ̀rọ̀. Mo máa ń like táwọn èèyàn bá send message wá ní lọ́gbọ́n ọmọ kékeré mi, kí ló ta ṣe máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Wọ́n ní ọgbọ́n ọmọ kékeré mi Mr. Koiki, mo ní ká tún jọ gbélé yẹ̀wò, and I do appreciate every one of you. Sometimes àwọn kan wá ní Koiki, ẹ pè mí, ẹ reply message mi. I am just an ordinary person like you. Ọlọ́run kò fi àwa síwájú bí gàrí tíra ni. Many people that can speak better than me are here watching. But I told you I am the last man standing. So let's bring this, my brother, in. Ẹ bá mi gbọ́ wọlé share button. Some of you don't know the meaning of. I thought you mentioned one of your crew members. No, no. Àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ dúró dáadáa. Kò sí tí ó ti jábọ́ lẹ́yìn wa. Ẹ jẹ́ ká jẹ́ kí bàbá wa Fatai Ogunribido kó bá wa sọ̀rọ̀. Wọ́n ti wà lórí ìlà pẹ̀lú mi. Ohùn wọn lẹ máa gbọ́, gbogbo ilẹ̀ mọ̀jú bàbá yìí. He's the full member and the secretary of the Yoruba World Media. Bọ́bí ẹ̀kọ́ mo fẹ́ lò. About 15 years plus ago, while he was doing his newspaper, he runs a small newspaper in this country. I don't know how we jam. Mo lè rántí mọ́, bí àwọn lè rántí, but Ọlọ́run ní ká connect one way or the other. Bí abẹ́tẹ́ mi ti ń hustle káàkiri ní London, because hustler gidi ni mí, mo ní van tí màá fi ń tajà, lọ báyìí. Mo ṣáà mo bá ṣe pàdé. But what I can tell you is that he told me about pé Nigeria ṣe country then, but ṣé mi tí mo wá pound sterling, bàbá wo èmi wá tajà fún yín ni. I think I sold the computer to him. I can't remember. You will probably remember, I don't know. But one thing is that some of us did not know that the country Nigeria was not meant to be a country, while some knew about it. So what we want to do tonight is to listen to him. Bí a máa rí nǹkan kan tá a máa rí mú lọ lálẹ́ yìí. Ó ní brother mi kan náà ti máa gbé wá. Amẹ́ríkà làwọn wà. Because kó má dàbí pé Koiki wọ́n nìkan ló kàn sọ gbogbo ẹ̀. Kò ń ṣe pé àláwọn tó lè máa bá wa sọ̀rọ̀. But ìbéèrè tí mo fẹ́ jẹ́ kí bàbá wa dá mi lóhùn tó bá ti satisfy èmi ò ní sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀, mo ní interject wọn. Mo fẹ́ ṣe táwọn journalist máa ń ṣe lálẹ́ yìí. Jẹ́ kó land. Tí bá wá ní nǹkan mi tí mo fẹ́ bi wọ́n, má bi wọ́n. But in tí mo gbélé wọn lọ́wọ́ lálẹ́ yìí, mo dẹ̀ fún wọn ní maximum 30 minutes to start with, because bàbá yìí lè sọ̀rọ̀, wọ́n mọ̀rọ̀ sọ dáadáa. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ ká sọ fún àwọn tó ń bẹ nílé àtàwọn tó ń bẹ níta nípa Yorùbá nation? Bàbá mi Fatai Ogunribido, you're welcome to the program and I'll hand over to you right now. Ó ṣeun gidigidi gan ni àbúrò mi àtàtà ní White Lion, ẹni Ọlọ́run dá ní agbára Ọlọ́run mi ní ìfẹ́ ṣàwátì. Ọwọ́ ayé wà ní ìka ẹ̀, o ò ní fọmọ,
o ní fi gba Yorùbá o dẹ̀ ní fi ẹ̀mí ẹ̀ gba Yorùbá torí pé wọ́n fẹ́ wọ́n kọ̀ Yorùbá nation ó máa dúró. Wọ́n ní àdùn ṣe bí ohun tí Ọlọ́run ti lọ́wọ́ sí á sọ̀rọ̀ ó ṣe bí ohun tí Ọlọ́run ò fẹ́. Gbogbo ilé ni mo kí pátá ẹ̀kọ́ àdúró ti White Lion ẹ̀dẹ̀kù gbogbo ibi tẹ́ ti ń mú owó lọ́tún ló sì tẹ́ fi ràn lọ́wọ́ láti máa gbé Koikimedia lálùgẹ. Àpò yìí ò ní gbẹ ọ́ ojú òde ní tì adúpẹ́ gidigidi ni torí pé ó ṣe ọmọ akin. Mo fẹ́ kí gbogbo akámọ kínní kan ní àṣálẹ́ mi ṣe rí ẹni tí Ọlọ́run bá yàn tí Ọlọ́run bá pè kò ṣeé farawé. Iṣẹ́ tí Yomi ń ṣe àti ọ̀pọ̀lọpọ̀ àwa tí Olúwa fi jẹ́ bàbá wa Akíntóyè yìí àwa kọ́ là ń ṣiṣẹ́ yìí Olúwa gbélé wa lọ́wọ́ ni bí ìgbà tí Ọlọ́run bá pe àwọn pastors pé tọ̀ ẹ lọ máa ṣe ìjíhìnrere fún àwọn èèyàn kára yìí lè bọ̀. Ó bá wa lọ́wọ́ ó ju ìjíhìnrere lọ nítorí wípé ìran wa làwa ń gbìyànjú láti má jẹ́ kó parun. Mo kíyè gidigidi ni orúkọ tèmi ní Fatai Ògúnrìbìdó. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òun mi àti pátá máa mọ̀ mí gẹ́gẹ́ bí ìkan nínú àwọn àjàgbara wa. Yomi gbìyànjú láti ṣe àwọn àlàyé lẹ́ẹ̀kan wípé ohun ọ̀ràn tí bá ṣe pàdé mọ́. Mo rántí pé nígbà tí a máa pàdé mo ní kó wá bá mi ṣe kọ̀ǹpútà ní ọ́fíìsì mi ìwọ àtọ̀rẹ́ ẹ̀ kan ẹlẹ́jọ́ wa. Bóyá from that wà á lè rántí. So now àtìgbà yẹn láti fira wálẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ní ìdí tí Ọlọ́run ṣe mú wa pàdé torí ọ̀pọ̀lọpọ̀ pátá bá pàdé tá a bá dúró tá a bá jọ jókòó àjọ máa ń sọ̀rọ̀ Nàìjíríà òun àjọ máa bèrè nǹkan báyìí bàbá ń kà ìjọba báyìí bó ṣe rí ni ìjọba báyìí bó ṣe rí ni àfihàn mọ̀ pé gbà yẹn ó ní nǹkan tí Olúwa ṣe láti máa fi ọkàn balẹ̀ just to prepare you for the future of the emergence of Yorùbá nation. Mo dúpẹ́ wípé lónìí Olúwa ṣe é níràwọ̀ ńlá ní inú ògo ilẹ̀ Yorùbá ní agbára Ọlọ́run mi ní fẹ́ ṣàwátì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn ẹ ṣeun gidigidi gan ni Ọlọ́run ní ìgbà rẹ̀ kò ní jẹ́ ká ṣe àṣetì o àṣeyọrí la máa ṣe. Ìwọ ń gbọ́ káàrọ̀ òjìrè tó ń gbọ́ mi ó fi ní gidigidi torí wípé Bíbélì sọ̀rọ̀ kan ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyà tó jẹ wá nílẹ̀ Yorùbá lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó fi wá sí ní ìgbèkùn ilẹ̀ Yorùbá lónìí àìní ìmọ̀ ni nítorí wípé àwọn tá à ń bá tayò yìí àwọn Fúlàní yìí láǹtọ̀jọ́ pípẹ́ wa náà ti ń fi àwọn agbára tí wọ́n ní àwọn agbára tí àwọn Gẹ̀ẹ́sì tẹ́gbélé wọn lọ́wọ́ láti ṣẹ̀dálẹ̀ wá náà ti fi ń pa Yorùbá díẹ̀ tí àwọn ọmọ Yorùbá tí a sì nínú ìfura àwọn àgbààgbà wọn ọ̀dẹ̀ sí nínú ìfura nítorí wípé ìyà tó jẹ ọmọ káàárọ̀ òjìrè lónìí ìyà ọmọlúàbí ni torí pé àwa ní máa dé káàárọ̀ ẹ̀ káàsùn ẹ̀ rọ̀lẹ́ o mò ń kọjá lọ ní o ilẹ̀ ti ṣú ìlú òdìkejì mò ń lọ ó dẹ̀ tí wọ́n á rẹ̀ mí ẹ káàbọ̀ agbẹ̀rù lọ́wọ́ wọn àgbé wọn wọlé nígbà tó bá gbà wọn wọlé tán àtúnṣe oúnjẹ fún wọn nígbà tí ilẹ̀ bá ṣú ìyàrá tá à ń sùn gbogbo orí bẹ́ẹ̀ tá à ń sùn ẹ wọlé ẹ má wọrí àníkan sùn bẹ̀ ìyẹn ni pé ìwọ ọmọlúàbí the tolerance the endurance the hospitality and generosity of Yorubas has brought us what has become what today torí nǹkan tó ṣubú lù wá lọ́wọ́lọ́wọ́ ń sìn lọ́rọ̀ mi bá wà tó pé kájẹ́tì ìṣubú ńlá àbámọ̀ ńlá tá a lè lò nípa ọ̀rọ̀ Yorùbá òun ló yẹ ká lò. Wọ́n ní ìyá aláwa ṣubú la gbálẹ̀ ọjà wọ́n dẹ̀ ní tíyà ń kékeré nígbà tí ìyá aláwa gbọ́dọ̀ ṣẹlẹ̀ kékeré máa ń gorí ẹ̀ ó kí ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè mo fẹ́ fi kíní kan yé ní èyí wípé gbogbo ẹ̀yin dẹ̀ gbọ́rọ̀ ẹ̀mí ẹ bá mi pín nítorí wípé nígbà tí Jésù wá sáyé ó ní gbàlà tó ń wá mú wá ó lóun ò fáwọn tó ti gbàlà ó ní àwọn tí wọ́n ti gbàlà òun ní gbàlà yẹn wà fún
àwọn tí gbogbo àwọn ọ̀rọ̀ yìí wà fún òun ni àwọn tí ọ̀rọ̀ ò tí ì yé àwọn tí wọ́n tí ì pọ̀ sí nítorí wípé Nàìjíríà ká wà lónìí wọ́n ti ká gbogbo àwọn èèyàn lọ́wọ́ kò àwọn èèyàn tó ká lọ́wọ́ kò ní àwọn mídíà tó lè máa fún wa ní information nípa bí nǹkan bá ṣe ń lọ ọ̀rọ̀ yìí dẹ̀ ti pẹ́ tí wọ́n ti ṣiṣẹ́ yìí tí àwọn èèyàn tí wọ́n ní ìfúnra nítorí pé mo rántí ní 80s nígbà tí mo wà ní Punch as a reporter as a journalist láti máa ń ní oríṣiríṣi àwọn tactics tí àwọn Haúsá Fúlàní ń lò láti fi Yorùbá sí inú ìgbèkùn ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ni wọ́n ti gbé láti ìgbà tí ogun abẹ́lé ti parí ìgbà tó ogun abẹ́lé parí àwọn ìgbésẹ̀ kan wà tí wọ́n gbé tó yẹ kó àwọn ìgbésẹ̀ yìí ìgbésẹ̀ tó lágbára ni tí àwọn èèyàn wa tí wọ́n dẹ̀ nítura ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ akọni ńlá ní ogun abẹ́lé Biafra àwọn tó jẹ ogun abẹ́lé tí wọ́n ní tí wọ́n wí ní ogun ṣé bí Yorùbá ni wọ́n gbogbo wa láti gbọ́ gbogbo Àjàmí Adékúnlé rí lọ́pọ̀ ní discover wọn pé Black Scorpion gbogbo wa la mọ̀ àwọn ipá tí Ọbásanjọ́ náà kò gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn sójà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá mẹ́nìkan tó ń agbóta ẹnìkan tó pè ní Ṣítù Àlàó tó jẹ́ Air Force Minister ń gbà yẹn gbogbo àwọn tó ń jẹ́ ìràwọ̀ lálẹ́ Yorùbá nígbà tó gun parí àwọn Gẹ̀ẹ́sì gbà ń Fúlàní wípé tí ẹ bá fi ọgbọ́n ẹ fi gé ìyá àwọn wọ̀nyí ibi tẹ́ ẹ lọ ẹ̀ ní débẹ̀ o nítorí pé ọgbọ́n àti ìmọ̀ tó lọ́ọ́ fún àwọn wọ̀nyí ó ju ti ń lọ o tí ẹ bá wọ́nà láti lè já wọn bọ́ ẹ máa kábàámọ̀ nígbà tó gun parí tán àwọn ni wọ́n set up fún Ṣítù Àlàó tó jẹ́ Air Force Air Force Secretary of Minister ńgbà yẹn wọ́n set ẹ̀ up wọ́n já plane ẹ̀ gbogbo aláti gbọ́ nípa Ògúndípẹ̀ bóyá sákúrò nígbà tí wọ́n listen sí ọ̀dà ẹ̀ ó sọ àwọn ilé ìfowópamọ́ ká lè mọ̀ pé ibi tá a ti ń bọ̀ tí àì ti ń jẹ wá ó jìnnà réré nígbà tí ogun dẹ̀ wá parí tán a gbọ́ nínú ìtàn adẹ̀ká adẹ̀rí pẹ̀lú àwọn ìgbésẹ̀ kan ńláńlá tó jẹ́ pé nígbà tó bẹ̀rẹ̀ sí fìyà yìí pọ̀ wá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàrọ̀ òjìrì tó wà nínú mílítírì ni wọ́n gbé ìgbésẹ̀ wípé ibi táwọn Fúlàní àti Haúsá yìí ń lọ nínú mílítírì kò fẹ́ bá wa lára mu kẹ àbí etí wo ló ń gbọ́ káàdì rí wípé wọ́n sọ wá di ẹrú ní barracks wọ́n fún wa ní ẹ̀tọ́ wa a gbọ́ ní ìtàn pé bàbá wa Ọbásanjọ́ yìí gbogbo nǹkan táwọn ọmọ Yorùbá ti tò ní ìpàdé ló máa lọ bú fáwọn Fúlàní táwọn Fúlàní máa ń wò níwò wípé tọ̀ àwọn kan wà wọ́n ń gbìtẹ́ wọn a gbọ́ tí bàbá pinara ṣé General Bísóyè lórúkọ wọn àbí nǹkan kan Abolútóyè rádà tó jẹ́ pé nígbà tó máa sáàkì bàbá yìí inú rédíò lásán inú mọ́tò ló ti gbọ́ rédíò kan sáàkù nípa àwọn oríṣiríṣi ìgbésẹ̀ tó Ọbásanjọ́ gbé mo sọ ọ́ lé láti jẹ́ ká mọ ìdí ẹ̀tẹ́ fi tí wọ́n gbé agbára ńlá lé Ọbásanjọ́ lọ́wọ́ wọ́n gbé ògo Yorùbá lé Ọbásanjọ́ lọ́wọ́ nítorí pé òun ni àyànfẹ́ ọmọ wọn tí inú wọn dùn sí gidigidi òun lè ṣe eré tí wọ́n gbìyànjú láti jẹ́ pé nígbà tó tẹ wà lẹ́wọ̀n pápá kò sọ ọmọ Yorùbá kan tí àwọn Haúsá Fúlàní lè tù tí wọ́n lè sọ pé àwọn gbàgbọ́ láti wá ṣe ààrẹ fún orílẹ̀-èdè Nàìjíríà kí ni wọ́n ṣe wọ́n lọ mú wá lẹ́wọ̀n torí pé wọ́n mọ̀ pé òun ló máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu wọ́n sọ àwọn wọ̀nyí torí pé àbọ̀rọ̀ là ń sọ fún wọn lóàbí tó wá dé inú ẹ̀ á dodidi ẹ lè máa fi ọkàn bárọ̀ yìí lọ láti mọ ìdí ẹ̀ tí ọmọ Yorùbá ṣe wà ní oko ẹrú ní òní nítorí pé kí ni gbogbo oríṣiríṣi àwọn tó ṣẹlẹ̀ àwọn Fúlàní kò sígbà tí ìjọba wà ní Nàìjíríà tó kì í jẹ́ pé ìjọba Fúlàní la ní gbogbo àwọn tó bá dẹ̀ máa pè láti ilẹ̀ Yorùbá láti wá ṣe ìjọba àwọn tí wọ́n hàn pé wọn kì í ṣe ọmọ Yorùbá pọ́npélé náà máa ń fà mọ́ra ìdá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fà mọ́ra yìí wọ́n ti gbé Haúsá wọ́n ti gbé Haúsá wọ́n lẹ̀ orí ẹ̀ ti sọ wọn Haúsá ni pé àwọn tí wọ́n fà wá tó ń lò sí Yorùbá bóyá mùsùlùmí tó lè ní tàbí tó lè jọ láti fà wọ́n. Mo lè ṣe lọ́pọ̀lọpọ̀ àṣìwájú ìwà tí wọ́n ní wọ́n ṣe. Ẹnu àwọn àwùjọ àti ìṣẹ̀lẹ̀. Ṣé àwọn ẹni láàyè
ògo Yorùbá yìí lọ́wọ́ pé tọ̀ tá a bá rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ táwa ò bá sí mọ́ o ẹ̀yin ní ká bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ bí Yorùbá ṣe máa yọ kúrò nínú Nàìjíríà nígbà tó dẹ̀ wá yá kí ló ṣẹlẹ̀ nípa Rauf Arẹ́gbẹ́ṣọlá ó bá Fúlàní lọ wọ́n lò ó nígbà tó fẹ́ Ruga òun náà fi ṣe Minister for Internal Affairs tó jẹ́ pé òun ló wà ní ìtajì Ruga tí ò bá jáde owó táwọn Yorùbá pa pé rárá o àní gbà wọ́n ti take over ilẹ̀ Yorùbá tán nítorí pé ibi tán lọ òní wípé wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ahoro òun náà ṣe ń lé ẹ̀yìn àtìmí kúrò nílé tó bu wá sọ pé a fẹ́ japa wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ahoro òun lè ṣe rí àwọn àmì tí wọ́n tán sọ̀kalẹ̀ láti máa rí pé kí ni adìẹrú ní ilẹ̀ bàbá wa gbogbo àwọn ìgbésẹ̀ kan ti ń gbé ìní pé wọ́n àkọ́kọ́ sí ìgbésẹ̀ yẹn ní ayé Buhari mo dẹ̀ bí ní tàn yín ẹ̀sìn tí ẹ̀ ń gbọ́ mi ṣe rí ọ̀rọ̀ pọ̀ tí bẹ́ẹ̀ bá máa sọ lónìí afẹ́kẹ̀yìn lọ́wọ́ ṣe rí àwọn donors ó ti wọ àwọn fúnra wọn kí wọ́n kúrò Nàìjíríà jẹ́ ọmọ ìdí ẹ̀ ṣe rí owó tí north máa fi develop ara wọn for the next 200 years next 300 years for next 1000 years wọ́n ti kó pamọ́ kò sí ìjọba kan tẹ́ ẹ rí ní Nàìjíríà láti ìgbà tá a ti gba òmìnira tí ò kì í ṣe wípé wọ́n ṣe pápá láti ìgbà tó ogun ti parí tí ò kì í ṣe wípé owó Nàìjíríà ni wọ́n wá jí kó láti kó pamọ́ fún ọjọ́ iwájú àwọn north àwọn òde wọn dá nǹkan wọn dá ṣe àwọn Europeans tí wọ́n ń lò wọ́n tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ Nàìjíríà ni wọ́n ń tà fáwọn Europeans wọ̀nyí tó sọ wọ́n di ọba sínú Nàìjíríà àwọn gangan ni wọ́n gàba lé ògo ilẹ̀ Yorùbá tó gbélé àwọn donors lọ́wọ́ láti máa ṣe kínní láti máa fún wa ṣerú ọlọ́run Elédùmarè ó jẹ́ kí ṣe àṣeyọrí ní ìkọta ìgbé lọ́wọ́ ẹ̀ àwọn ṣe àwọn ìdè tí àwọn àlàyé ò ní ọjọ́ wa tí ẹ̀ ń lò wá ká lè mọ̀ wípé ọ̀rọ̀ nǹkan tá à ń sọ nípa ilẹ̀ Yorùbá tó sọ dẹrú yìí kò kí ń ṣe ayé Buhari nìkan ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbọ́dọ̀ tiẹ̀ mọ̀ wípé àwọn ọmọ Yorùbá kí amalgamation tó dé láti ní oríṣiríṣi àwọn ìjọba káàdì gbogbo Áfíríkà tí gbogbo àgbáyé dẹ̀ mọ̀ tó ń pè ní Yorùbá nation àti ráwọn òwe tó jẹ́ pé àwọn òyìnbó ló ṣe é ní 18 something tó ń káàkiri ní the Yorùbá nation tó dẹ̀ ń fi ọ̀wọ̀ kún the Yorùbá kingdoms ní Áfíríkà a gbọ́ nípa Benin empire a gbọ́ nípa Ọ̀yọ́ empire oríṣiríṣi àwọn kan tá ti gbọ́ nípa àwọn ìgbésẹ̀ táwọn Yorùbá ti gbé látẹ̀yìnwá tó jẹ́ pé àwa ní àkọ́dá Ọlọ́run ọ̀dọ̀ wa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ló wà ní middle east lẹ́nìí ọ̀dọ̀ wa ló wà kó tó di pé àwọn òyìnbó yìí gbogbo kan padà fún wa táwọn tẹ́ bá gbọ́ táwọn Russia sọ pé àwọn ò gbàgbọ́ nípa Jésù Kristi tó jẹ́ òyìnbó torí pé nǹkan táwọn mọ̀ nínú ìmọ̀ ni wípé Jésù Kristi tí gbogbo àgbáyé ń sìn lónìí dúdú ni Russia President Putin ó make official announcement about it gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn black Americans náà ti ṣe analysis nípa ẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni wípé àwọn òyìnbó tí wọ́n gbé Nàìjíríà lọ́wọ́ tó jẹ́ pé àwọn ni wọ́n lùtù gbogbo ìrìnàjò ayé wa tí wọ́n lùtù Nàìjíríà lónìí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe àwọn ni wọ́n gbéjọba lé àwọn Fúlàní lọ́wọ́ Fúlàní fẹ́ dúró tó máa jẹ oúnjẹ ìjọba torí pé ìjọba làwọn máa ń jẹ àwọn náà fẹ́ dúró láti rí pé wọ́n kó ọrọ̀ jáde láti lọ́ọ́ máa fi ṣe kíni láti máa fi ṣe ọjọ́ iwájú wọn torí àwọn ń jà fún ọmọ wọn fún ọjọ́ iwájú àwọn nǹkan tó ń kọjá lé Nàìjíríà àwọn nǹkan tó jẹ́ pé for the next 200 years àwọn kò sí ní àwọn olè tòṣì nítorí pé ọrọ̀ tiwa làwọn fẹ́ lò láti máa bí ìdárayé tiwọn òun lẹ́ ń rí tó ń ṣẹlẹ̀ lónìí tó jẹ́ pé tọ́ba ní kàn ka àwọn ìlú tí wọ́n ní agbára tó dẹ̀ ní owó jù ní gbogbo àgbáyé tó bá fi máa ka mẹ́jọ Nàìjíríà wà láàrin wọn ǹjẹ́ wọ́n tó ń gbọ́ mi ǹjẹ́ wọ́n ráàlì pé Nàìjíríà lówó bí torí pé kí ni wọ́n ti sọ wá di ìdàkudà gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjìrè wọ́n ti sọ wá dẹrú ní orílẹ̀-èdè wa wọ́n ti sọ wá dẹrú ní orí ilẹ̀ wa so màá ṣàlàyé kékeré kan fún wa ṣẹ́rí ní 2014 ọ̀rẹ́ wa kan ó pa àwọn àpèjọ kan ó kó wọn jọ àwọn àpèjọ náà pè ní the Yorùbá Security Forum wọ́n pe ọ̀rẹ́ mi yẹn ní Tèmítọ́pẹ́ Olódó so nígbà tá a rí àwọn àmì kan wípé
nǹkan tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà ó máa ń ṣẹlẹ̀ ara àwọn port authority officials àwọn customs tó yẹ pé náà rí tírélà ńlá tó yẹ kó máa kó ọta ìbọn á kó ọ̀bọ̀n wọn wá dá dúró wọn bẹ̀rẹ̀ sí inspect àwọn wò wípé nǹkan báyọ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà rí níbo náà ti ń kó àwọn ìbọn wọ níbo ìdìbò ti wọ Nàìjíríà ìyẹn ni pé kó tó rẹ̀ ọkàn mú nínú àwọn trailers yẹn bóyá ogún tàbí ogójì ó ti wọlé already. arákùnrin yẹn wá pé àpéjọ gbogbo àwọn tó jẹ́ bíi olórí tó mọ̀ tó ní influence ní UK ń bíbá pé ẹjọ́ jẹ́ ká kóra wájọ ká fọ́ọ̀mù ti Nigeria Security Forum. àwa gbé ìgbésẹ̀ ń gbà yẹn lọ́hùn wípé ká kọ lẹ́tà sí gbogbo àwọn embassy àwọn tó jẹ́ stakeholders gbogbo big nations Russia ni America ni British Parliament ni French embassy ni gbogbo ìgbésẹ̀ yẹn àwa kọ lẹ́tà sí gbogbo wọn wípé tọ̀ nǹkan táwọn rí lọ́wọ́lọ́wọ́ nípa Nàìjíríà yìí a fẹ́ kó ṣẹlẹ̀ nítorí pé a rí pé ẹ̀yin tí a jẹ́ alágbára ńlá yìí ẹ̀ ń kórìíṣà àwọn nǹkan olóró wọnú Nàìjíríà ìbọn ń bọ̀ ní 2015 nǹkan tí mò ń sọ yìí ó ṣẹlẹ̀ ní September 2014 ìbọn ń bọ̀ ní 2015 ìbò tó dẹ̀ ń bọ̀ yìí a fẹ́ kí kó di ogun torí tó bá lọ dogun kọ́ ó máa le o àwọn ọ̀tá tẹ̀ ń kó wọlé yìí ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fáwọn èèyàn yìí kán máa import ammunition wá sí Nàìjíríà mú torí pé yà á fógun nígbà tá a kọ lẹ́tà ìta ìfiránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a sọ fún àwọn embassies yẹn àtàwọn jàǹkàjàǹkà tá à ń pàlè fọ̀rọ̀ yìí lọ àwọn ẹnìkan ṣoṣo tó invite wa wá òun náà ni the American embassy pé ká wá rí wọn àdé lọ rí wọn ẹ mọ̀ yín pé lọ́wọ́ àwọn alágbára ńlá yìí odò ni wá ó ṣe wọ́n náà máa ń mọ wà nǹkan tó bá wọn náà máa ń fi wá mọ so wọ́n ti mọ history wa wọ́n dẹ̀ mọ ibi tá à ń lọ ní ọjọ́ náà lọ́hùn la gbọ́ àwọn àṣírí lákà wípé ní 2017 ni àwọn northerners náà máa kúrò ní abẹ́ Nàìjíríà ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí nígbà táwa náà gbọ́dọ̀ kalẹ̀ fún wọn wípé ẹ wà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí arábìnrin a fẹ́ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà corruption ẹ bá wa fight ẹ àwọn kó àwọn nǹkan olóró wọlé ẹ bá wa fight ẹ and then terrorism ẹ bá wa fight ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ kí ló yẹ tí ẹ ta àwọn nǹkan tó máa fi jà fún Jonathan àwọn ní àwọn ò fẹ́ ta helicopter fún Jonathan láti fi fight banditry nítorí pé election bọ̀ ní 2015 wọn fẹ́ kí Jonathan kó lò ó ìdí ẹ̀jẹ̀ ni pé àwọn gan fúnra wọn ni wọ́n wà nídìí mo ṣe fẹ́ jẹ́ kí Jonathan kó kúrò ní ìjọba torí pé àwọn Fúlàní gbogbo wa la rántí bí ó ṣe jẹ́ pé nígbà tí Yar'Adua kú gẹ́gẹ́ bí nǹkan tó tó wà ní constitution pé ẹni tó bá yẹ jẹ́ vice president tó gbọ́dọ̀ take over government gbogbo alágbórí àwọn effort tán méjì tán fẹ́ kí Jonathan kó ṣe vice president kó ṣe acting president nígbà náà ẹ̀yin tẹ́ bá lè rántí so gbogbo àwọn nǹkan yìí mo ń ṣe láàyè fún akálẹ̀mọ̀ wípé àwọn nǹkan tó ṣubú tẹ̀wá nílẹ̀ Yorùbá lónìí gbogbo kan tẹ́ ẹ rí nípa àwọn Fúlàní tó ń fẹ́ take over ilẹ̀ wa yìí kò kí ń ṣe òní àwọn ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ yìí ò dẹ̀ wá bẹ̀rẹ̀ nítorí wípé ó wà nínú plan wọn tẹ́lẹ̀ gbogbo èrò àwọn wọ̀nyí ni wípé nígbà tí Jonathan wà ní ìjọba àwọn ti rò nírò wípé ó máa lo incumbency power láti win election yẹn òun lẹ ṣe rí ní àríwọlé tán tí àwọn àṣírí ń tú tó jẹ́ pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn northern governors àwọn El-Rufai and co wọ́n lọ kó àwọn kan wá láti Niger Republic àtàwọn other francophone countries tó jẹ́ pé wọ́n ní pé tí Jonathan bá win election yẹn wọ́n fẹ́ dá ogun sílẹ̀ and àṣírí nǹkan tó dẹ̀ wọ́n abẹ́ ni wípé wọ́n fẹ́ wò pé tí Jonathan tó bá win election yẹn wọ́n fẹ́ dá ogun sílẹ̀ fún ọdún méjì kan bà southern Nigeria jẹ́ so tó wá di 2017 wọ́n bá ṣe gbogbo wàhálà fún ọdún méjì kan wá padà láti sọ pé àwọn ti ń lọ nítorí pé mi tàn yìí the north is ready for their independence wọ́n ti ready àti lọ torí pé wọ́n ti ní enough tó máa sustain wọn for more than 2000 years gbogbo ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí ilẹ̀ Yorùbá àti south ni wọ́n ti kó gbogbo ẹ̀ lọ nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ àwa bẹ̀rẹ̀ sí wò pé north ń lọ ní 2017 báwo
ìsọkúsọ àwòjọ ara wa pé ṣé ó lè rí bẹ́ẹ̀ ṣá tọ̀ wọ́n ṣe wá lálejò àkúrò ń bẹ̀. ó ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn steve làwọn fún Jonathan wọ́n dẹ̀ ní ìgbésẹ̀ tó ń gbé nípa kíni nípa bó ṣe máa bó ṣe ń fight corruption ní Nàìjíríà. So kí la ti fẹ́ ṣe fún yín à ń gbìyànjú tó àkúrò ń bẹ̀. ó ṣe àwọn àlàyé ìkẹlẹ̀ mọ̀ wípé ìyá ńlá ṣubú lágbálẹ̀ ọjà àwọn ọmọ Yorùbá. Now lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀ tán tá a wálé àfọwọ́lẹ́rìn à ń wòye pọ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ òun lè ṣe ní 2015 Jonathan ní pé àwọn report tó tẹ̀ ń lọ́wọ́ ni wípé bó o bá win election yẹn wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ní Nàìjíríà òun ò dẹ̀ fẹ́ kí ọwọ́ òun kó ní ọwọ́ ẹ̀jẹ̀ òun ò lè torí self ambition òun wá tọwọ́ bọ ẹ̀jẹ̀ pé tọ̀ gbogbo effort tóun bá lè ṣe òun ò ní desperate láti wípé òun fẹ́ máa ṣe ìjọba lọ ẹni tó bá win election yìí and gbogbo àwọn pátá dẹ̀ ń sọ yìí ó ń ṣe àrísọ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ òótọ́ wọ́n á mọ̀ pé nǹkan tá à ń sọ yìí kò kí ń ṣe pé bóyá a fi ń parọ́ mọ́ ẹnì kankan. Now APC wọ́n dá APC sílẹ̀ ní 2013 and nǹkan tó dẹ̀ fa APC tó fi dá sílẹ̀ náà ni wípé àwọn tí wọ́n bá play political game yìí wọ́n ti mọ àwọn àṣírí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Yorùbá jẹ́ wọ́n dẹ̀ gbégbèsè láti darapọ̀ mọ́ wa nítorí pé kí ni wọ́n ní ọmọ iná là ń rán síná wọ́n fi àwọn oríṣiríṣi àwọn nǹkan àlùmọ̀kọ́rọ́ yìí wọ́n lo àwọn kan tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀rẹ́ sí Buhari àwọn amúsù àwọn Pastor Bakare láti lọ kọjú Tinubu wọ́n á create alliance láàrin àwọn Buhari àwọn ẹ̀mẹ̀wẹ̀ ẹ̀yìn Fúlàní wọ́n kọ̀ọ̀kan ìjọ títí ó dẹ̀ jẹ́ fún wọn nígbà tó dẹ̀ jẹ́ fún wọn tán tó kóra wọn jọ tán wọ́n wá kó àwọn journalists àwọn bloggers táwọn pọ̀ fúnra wọn kó wọn lọ sí àbẹ̀tẹ̀ kan wọ́n dẹ̀ lọ bribe wọn wípé ẹ̀yin arábí ẹgbà nǹkan báyìí ni láti wákàtí ọ̀wọ́ yìí lọ ẹ máa rí nǹkan tó da nípa Jonathan mọ́ ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ láì dá gbogbo àgbáyé pé that was his scheme òun lè ṣe some demonize gbogbo ìjọba Jonathan during the regime of Jonathan wọ́n bẹ̀rẹ̀ sí pẹ̀lú orúkọ lórí torí pé àwọn northerners wọn kì í fẹ́ kí southerners kó rù lù wọn ẹ jẹ́ ká ti fi sánà kéèsì ogun even ẹ lọ sí north ẹ rí kí Yorùbá kó máa lead irun wọn ọ̀dẹ̀ lè wà ní south kán kóra wọn jọ kán lọ fẹ́ kírun ní abẹ ní ẹ̀yìn imam tó jẹ́ Yorùbá that goes to show the level of racism and tribal bigotry láti ọ̀dọ̀ àwọn northerners àwa dẹ̀rẹ́ tó ajọ́ mọ́ lùbàbí gbogbo wẹ́dà làwa ń bá ṣe àbóníwá ṣe àbájẹrò ṣe ẹ wo gbogbo ìfẹ́ táwa ń fi hàn àwọn ìran tó ẹ wo ìyà tó fi ń jẹ àwa ọmọ Yorùbá ẹ̀yin tí ẹ mọ ìtàn ẹ̀yin tọ́pọ̀lọpọ̀ tí nǹkan ò yé mo fẹ́ fi yé ní àṣálẹ́ wípé ìyà yìí ti ń jẹ Yorùbá bọ̀ kò kí ṣe èní. ẹ jẹ́ ká wá padà sí ayé Buhari gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀ ní ayé Buhari gbogbo security sí Nàìjíríà ní pátápátá Fúlàní ló fi ibẹ̀ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ní ilẹ̀ Yorùbá àwọn Fúlàní ni wọ́n fi síbẹ̀ iṣẹ́ tí Buhari wá ṣe ni wípé gbogbo àwọn tó ti ń bọ̀ látẹ̀yìnwá nípa bó ṣe máa gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ tó jẹ́ pé láyé mílítírì gbogbo àwọn tó ń kó wá sílẹ̀ Yorùbá láti wá máa ṣe gọ́fúnà fún wa àwọn northerners ni àtìgbà yẹn ni wọ́n ti ń wo gbogbo bó ṣe máa gbégbèsè láti sọ ilẹ̀ Yorùbá di ẹrú táwa ò dẹ̀ mọ̀ nǹkan kan. gbogbo mílítírì àjùmọ̀ Nàìjíríà pátápátá ẹ lọ wò látẹ̀yìnwá gbogbo àwọn àlàyé yẹn pátápátá ló jẹ́ wípé wọ́n ti fi ká wa mọ́ wọ́n dẹ̀ ti fi gbogbo nǹkan pátápátá wọ́n ti fi sún wa gbogbo nǹkan tó jẹ́ kí western region kó wà gẹ́gẹ́ bí